الفضل فكن للشيخ محيي. إلهي أنت للعلماء إجاه فكن للشيخ محيي الدين جاها. إلهي أنت للعلماء ستر فكن للشيخ محيي الدين سترا. إلهي أنت للعلماء ملك فكن للشيخ محيي الدين ملكا. سلامي على المختار من خيرة الأمم. وأكرمه مبعوثي به رسل قد ختم. سلامي على من سار ليلا إلى الهلا وكان له جبريل من جملة خدم. سلامي على من شق جبريل صدره صغيرا ولم يشكر لذلك من ألم. سلامي على طه وياسين والضحى. سلامي على الممدوح في النون والقلم. سلامي على من قال للقدر في السماء على فوق سمن شفايد يا بدر فوق سم. سلامي على من قال للناقة شهدي بأني رسول الله قالت له نعم. على من قال للطب من أنا فقال رسول أرسلت للأمم. سلامي على من قال يا ربي أمتي أجرهم من النيران. قال نعم نعم أجرهم من النيران. قال نعم نعم. ألا يا رسول الله يا خير المرسلين عليك صلاة الله لا تتناهى. فيا فوز من صلى عليك من الورى صلاة والله أعطى للنبي محمد فضلا به قد زاده تكريما. صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما. No.
صلاة وسلام للنبي محمد أبي القاسم اللي ما بعوث من أجل رحمتي كذا الآل والأصحاب والتابعين يا إلهي وربي فلقيبي وعصمتي إلهي وربي بل رقيبي وعصمتي gbogbo awa ti a duro yi e gbagba ke bi joko tora awa ti e di loju yi olorun gan fi aye won kale e si gbodo tele loju male Eji ko ma se ele na ro ele bere gbogbo ti o ba ti gbo lori e ara o le nini to ba ri be ẹjọ mo fẹ máa rí bàbá yìí máa sọláta sàlámà lẹ́nàbí mohammadi kí lóde jẹ́ yorùbá àgbẹ̀bí. àbíkọ́ sí ní ilé màbí ó sì mí ní àjìnrìn rahmatí. jẹ́mọ́ ẹ wá a kí ọlọ́run allah ẹ sì jájọ kí ọlọ́run allahu akibaru la ṣàbí alikibori kúlù akábírí àdọ́rùn ipò wa o. ògbìnlátòkè ni wà máa ní lábí kúlù olówó ọláwó wà máa ní lábí kúlù sànà ìsànà o. tani o kàbùkù rí lẹ́yìn ọ̀nà. allah ẹjọ́ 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 gbogbo àwọn táwọn tẹ̀ ń wárí fún níta tẹ̀sẹ̀ kìrìkìrì ìyàwó wa ti kò sí ilé alóríri àbùkù yàrá nù èyàn ìga kọjá ẹ̀tẹ́ àfọlọ́ bẹ́ẹ̀ bá ti nàró ń sọ microphone rẹ̀. wà á ní lábí kúlù olówó ọláwó dúró lẹ́gbọ̀n o. wà á ní lábí kúlù sànà ìsànà o. tàlẹ́rì náà tí ó ga kọjá ọlọ́run ẹni aláwọ̀ hákìbárò. aláà ẹ̀ sọ bẹ́ẹ̀ dáadáa ó kàmínà bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ dáadáa dẹ̀. wà á máa ní lábí kúlù sànà ìsànà o. kọfáyàkọ yìí ni mbọ́dọ̀ náà rọ ọmọlápọ̀ tó mi ní bàbá rẹ̀. wà á máa ní lábí kábílà àlè ojúdi ojúdo. ẹ dákun ń tẹ́lẹ̀ wá sọ tó rán mi náà ní ẹjọ́kọ yìí ẹ jẹ́ ẹ dákun ní bàbá wa ẹ jẹ́ ráwọn lámọ́ ẹ jẹ́ ẹ máa rá àwọn tó ṣe fi wọ́n pàpọ́ lọ ju ẹ fẹ́lẹ̀ ẹ jẹ́ ó bẹ̀rẹ̀ báyìí ẹ ṣáàjọ́ ó bẹ̀rẹ̀ mo ti ní kí wọ́n bẹ̀rẹ̀ nílẹ̀ ro wọn nìkan ní kí wọ́n má fi. ẹni tí ò fẹ́ jòkó yóò jòkó tó yóò gbọ́n tí òjò jòkó nísìn. wà á máa ní lábí kábílà àlè ojúdi ojúdo. ẹni bá jòkó àná jòkó sọ́fọ̀. wà á máa ní lábí àdálì fana màhàyà o. èmi ni kúrì rẹ tani òní kàbùkù alẹ ànáró yẹ kí n délẹ mọwámọwámọ afẹwọ bàdàn pé ìkiri kan nímọtò mi ṣe bọ kí nínú gbà ó rímu karùnún ni ọlọkadà wa ń gbẹgbẹ mi kọjá tí ò tó dàbò àwọn tá a gun jíìpù kò lé àtọlọkadà ó jà wà lẹ. wà á máa ní lábí kábílà àlè ojúdi ojúdo. ẹnì kan gbọdọ kọjá mi tó máa mú. wà á máa ní lábí
o wa se faari o yo mo taare ni pada wo a to ti yanje la e ma yanje o eyin ba soro yo si da funny gogo da tun le de be mo wa e mo be se gegun ko mo yo lese o mo yin gogo to na ra yin ni baba kan lo bi aburo mi won e na ro oluwa mi abi e gba ni mo je babo
bolo wi alaika bi tuti sultan sirra wa jara wa imejeji itaba ila faraon baba wa jara ama lo do faraona akula lahu kawla layina quran kwa bele ti won gomila olorun bo si le wo ya wele to emi ni nse oro tutu ni so fun e ma sire tori yo je yin ya nsu kun lo be ba gba se ba lo na musa sia ni o se wa ho nko ti fule ona nbo o se duo to ba duo nu mo ba ti sa lo pare jona ni a ti fun ni si ni ko duo ni ta lo na nabi nse o du ara maka ya ni o se jade ti wa fa na o kan le da ya ko ojo ma ba le ko le je won ma o ma ti to ba hun se mo le pa nsoro aleka kini gogo a o wa sin a o wa joko lori odo iya to koja ngba to nse lo to yen ku se o to wa se ko wa ba ti eje o ni ya nla pale o sare wa ki a won ni o lo ba ti eje eje ma tara yi yen ki mo wa so nja ba yi mo to ki n fo do do yi o dun amolewu kabiyesi ni kila o ki n pupo e ku mo yi to tan fun yin oba mi o ni wa ru joko bayi lọ́hùn náà jẹ́ tí wọ́n jẹ́ tẹ̀wá mú wá kí mi láàfin gba náà kọ́ ọba dáadáa nínú gbogbo ẹ̀yìn ọ̀tá ẹ̀pọ̀ bá yín lé o ẹ̀fìn sí mo kí mo fọ lọ́fà kí n bẹ́ẹ̀ bá ló ń fẹ́ yọ lọ́fà mi èmi lò gírí tí yóò kọ́kẹ́ kó tó kan lọ́fà yóò sì rẹ̀ ẹ́ bí o lọ wí jì. bitọ́ọ̀tì sólítọ́ọ̀nì ti rẹ̀. Wajara ma baqita mada zamani. Ebu ti gọbọ yada la ya na'ima. Mo kẹyin loye ni ojo lo idakun. Mi o si pada sofa. Alaika bi tu'ati sulaimani sirra. Mo ki wakil al muslimin. Wajara na yo ba ido andal tafsit. Ma baqita mada zamani. Bọ̀rọ̀kìlẹ́ àdínì báwo lè wọn lẹsẹ méjì mi náà bá ká ó yẹ kọ ni onílà ń ṣe méjì gbogbo olóṣèlú ọfà tá a fẹ fọ ni sílẹ fọ ni bàbá ẹdí gbogbo rẹ sí wàhálà mo dẹligéètì yẹn lọdí ní college of health technology mo ń gba ambassador award ambassador lónìí mo rán yẹn lọdí. pàtó àtò máa ń láwù àmọ̀rọ̀ wà náà yọ. olèyìn olówó sáàmà ni kò sí ààbò fáfá ọjọ bá pèrè ìnáwó lójú ó tì í torí ẹbẹ ló yáyí rẹ kò wá ní ráàyè wá ẹ ṣe ẹ kú láéláé wá. àmánú òǹfì àmánì. ṣé ọba ìmáàmù wa ní pẹtipẹti tó ìlà ọrọ gbogbo wa bàbí ẹkọ abẹdẹ ṣe fúlàní mo kí ti adóodò náà adóodò bẹnẹ bí ya pè sí ibẹ páàkì wọn báyìí hẹ́ẹ̀dì kan dáhùn sí ẹ báyìí kojú sí báyìí tí sọ̀ kan pẹ̀tẹ́ sí wọn ẹ báyìí ilé bàbá ayé àmì nù yusuf àkàndé olówó adóodò. fatawatu malahu amuru wa nayo. orí olówó olómi ọ̀rọ̀ pọ̀ bùrẹ̀. amánu fi amáni ó fi amáni. mo kí o gbóyún o. amánu fi. Bàbá yìí máa
baitul imamati unsimat arikanuhu oke ma gamawi gamawi omo ofa ofa na bi gamawi si allah ah baba won ofa ni ko gbe ibe ni bi esi allah bo ti no wale mo fe fun oni ile to ko le ke o si baitul imamati unsimat arikanuhu Baba, abin adwa ke bi nsi. E to go dada. Sada tuna fi min al abdali ma baina samti. Na fe wa mu ki o. Bam. Wa tizali daimeo. Mo wa ki baba e mo wa la ro. E ba n ki omo yin. E ba n ki omo yin olu omo ofiye wa. E ba n ki dende o. E to go baba. Ore ni gidi nu chiki chiki gida tinu ole nu asati opo mo je yin ta to me gbe yara wa ku mo da ba lori ni e fi de ni ile e ba je ku mo bi to ba de wa ju wa nu baitul imamati olodun gbogbo lori ni le mi mo yi o si mat Mamu ilu ti mamu ti ki ayi elowura Baba mo ti mamu ilu ti o ki ogbo yin yen da kan bi ojo lo ni o ki ayi afa mi o e baba mi te mi jo mo se yin te ran mi ka o sa lati mo e man kina ki o ti Senegal di kabiyesi bere omo yo ti na ro nti nfe no be ba ti de to nti nfe so mai kile eyin si kire ni ti si ara lu Baitul imamati Osima Kabiyesi Arikano Baba imam Baba imam Asabi Baba imam e wo mi na de wo tu mi Mo le ba yin soro imam abugo Mo le ba yin so Mo le ba yin so Mo tun le ba yin so Sadatuna be ba je mamu nofa to ba rulu won fun ogun odun fun odun mewa odun medun yo ru raye olowo poju afa poju omo we po professor niye doctor niye se ma se sun ma sun to ko ma jopo wi ma wi baba imam ere ke ji soro se ni meji fun yin toro olodun se mo le ba yin soro o ta ti wa ni sa ku tori olodun nu ko na climate won e ba na ko ma lori ni se be lu megun nu e se pele pele ni o oro ti ku ni ajo ma lu ra wa ni class yo e yin se yen lo to bi seat le ni ma to bi o deputy governor ko ni ale pa wa lati bi ta bi labe ku ta se be ko amen de wo ko wo yen se mo lu o ni ti be lori Sada tuna. Ko ba si olobe ni. Obe ti obe ta kun ko fayi tele. Se gbe se wa ni. Fi min al abdali. Eh baba imam. Ma baina samtin. Ni si ta ti dino mu lo ta yi. Eh bodo soro pupo ma. Imam ti ba ti ma soro ju. Ayo ti ti get e. Eh keji. Gbogbo to ba bi ninu e ma jo ma ha lori minbari lori khutba. Tori ni si markazi ni e fe dari markazi e fe dari adabi e fe dari zubura e fe dari salafi e fe dari alusuna eh ni wa won eh won kin ko sai eh ni duwe le gbe kan mo eh le mo tan si ninu ko bodo han nu kutuba yin kori ya mi pa mele ki wa gbe bandiri ki wa luwo jima jalla tabaraka molana kan ko kan ma kai teni ele yi o ba ti o se lo e gba ti mo wi nisin ile kan yin ka be ma dari ki so e de ka wu yin nikan ota ota at large e ka ni wa long e gba do sentiment gbe wa fun yin gbogbo gbogbo afofa ati salafi salafi alusuna
kọ̀dù yà ti yàrá ọmọ mi ní ẹ̀. Bẹ́ẹ̀ bá ti débo ti débẹ̀ ni, ẹ ti débẹ̀. Gbogbo olú ilẹ̀ mọ̀ tọ́jú. Bí kan Zakaba dé, ẹ pe Kàdúríà, Tìjàníà, Sáláfí, Alùsúnà, ó dé ẹjẹ́ àjọ pín. Tòyọ́ jẹ́ ní èso bè, kẹ́lẹ́ bá rẹ́ ní dáin lóhùn. Ṣé wọ́n ń gbọ́? Bàbá iná sọ bó ti yàn, wà á ti sáàlì ń da ìmí o. Bàbá iná, ẹ láwọn ọ̀rẹ́ tó pọ̀, àmọ́ ẹ máa ṣe bí àgbà ní sílẹ̀ kọ̀ọ̀kan. Ìmáàmù ìlú ti máa ń najú ní Dumpton. Jàmọ́ bàbá kun rógà, ta ní ọ̀rọ̀ béèlì. Tí ń lọ bá ya náà nàjú. Bẹ́sẹ̀ ń tàkà ní wọ́n nǹkan sẹ́nu. Ṣé màmú náà wà nù? Kì í ṣe pé àní lọ́rẹ̀ẹ́. Wọ́n mọ̀ wá lẹ yíwá bá yín nàjú lókù nísìn. Ibi tẹ́ bá lẹ gbọ́dọ̀ ṣẹ̀ sáré. Kò sí fòkìfòkì ilẹ̀ ń yọ̀. Ẹ dákun sí mo lè sọ̀rọ̀ yókù. Ilẹ̀ ń yọ̀. Ẹ wà very careful, extra careful. Ẹ gbọ́n tí mo wí. Olóṣèlú sì kún Ògùn state yìí. Ọ̀fún tó bá bọ́ nú àwọn ìmọ̀ ìjọ tọwọ́ yín jáde. Gbogbo tó bá wà ní ẹ ṣàdúrà fún tẹ̀ máa ṣe tó wà nínú yín. Ẹ méjì wà lórí túbà o. Èyí lágbájá ní òwò ọlé ọlọ́run máa dójú tẹ̀lé bá sọ bẹ́ẹ̀ tí ò ní wọlé mọ́ o. Ṣé mo lè sọ yókù? Wàlí júrì rí. Bàbá ìmọ̀, ẹ wà máa pánú fún ọmọ ẹ̀yìn yín. Àgbàlagbà tó bá ti lè jẹ yó ọmọ ẹ̀yìn yóò bẹ níkùn. Jẹ̀mọ́lá kó bàtà ìmáàmù kan. Wọ́n mú láwọn ní ọmọ kan kì í ṣe bí ìtẹ̀mí. Àwọn ẹ̀ ti yóò kọjá kó fẹ́ kí n kú. Kí ni wọ́n máa jẹ? Bí ẹ ti wà yìí, ó kọjá bẹ́ẹ̀. Ní èdè 35 mẹ́nu wọn báyìí títí mú ọká. Èyí ti ń jáde sí ti pé 35 years báyìí. Tètè mú ọká kí ló ti wọ̀n sá lọ. Wọ́n náà fà mí bò míì. Wọ́n ti jẹ sàlẹ̀ lọ́dọ̀ mi kọ́ lọ gbà mí tó bá lọ lókù. Àwọn kan sì ni wọ́n bí ẹ sí mi lọ́wọ́ ni. Bọ̀dá yín lè mí. Bàbá yìí mọ̀, gbogbo tó bá sọ̀rọ̀ àdì yín tí nǹkan ò bá kárẹ̀ ni wọ́n lọ pín. Tí aláàtì ni yóò máa ró. Báwo tó bá ti lè pín wọ́n lẹ̀ jù ọmọ ẹ̀yìn ni yóò pa. Ẹ jọ sí wọn sọ̀rọ̀. Mo ń sọ̀rọ̀ pẹ̀lú experience ni o. Ìwọ ọ̀mọ̀mọ̀ tó wà ń kó gbowó àpò mi nìyí. Báwo jẹ́ ọmọ ìdásí alápò? Tí wọ́n jù máa jèlé sí alápò ọ̀ní mọ̀. Ọ̀dẹ lọ nira sọ bọ́mọ. Bàbá ìmọ̀ ìyẹn àkọ́kọ́ ọ̀rọ̀ ti ń sọ o. Torí àgẹ́kẹ́ kú kéke. Àwọn tá a dòkó jẹ́ ni wọ́n fi aníkù mọ̀. Kádúwẹ́ ni tí ò fẹ́ dòkó jẹ́. Àwọn àgbààgbà tẹ̀sí jó èlé lórí. Ẹjẹ́ máa ro tó sí ọlá. Wọ́n ní mọ́dà yìí là lọ. Nítorí táwọn ń wá ìmọ̀ ká, oògùn làwọn ń wá ká. Wọ́n sì kàn tẹ́sẹ̀ lókè. Mo ti ń dánwò dára igi tó wọ́wé. Olóògùn wọn ìyàwó tí ò ní kú. Ẹ jọ sí mò ń bá a sọ̀rọ̀. Ẹ súnkì. Ẹyin ni ń bá sọ̀rọ̀ yìí o, parí ẹ̀. Wà sáárì nàzí òlì gàlí. Ẹ wá gbọ́dọ̀ sáárà sí mọ́ o. Gbogbo ẹ tó bá jẹ ọmọ tí ń yọ ọkùn. N ti kòkòrò oúnjẹ ní yọ. Kò sójú ooru mọ́ báyìí. Bàbá ìmọ̀. Iṣẹ́ bá sẹ́lẹ̀ ni o. Because he now my thing, true tali murọ́dà. Wá sí ni fún inú. Ẹni bá wà mí dáadáa, àgọ́ bẹ́ẹ̀ tó mẹ́rin báyìí tẹ́lẹ̀. Àìró jẹjẹ kọ́ láàrín sí wà tó pọ̀. Àmọ́ tí màá ti ń sanra ohun tí ń sinmi nù, wọ́n bẹ lulú ẹ lẹ́yìn. Torí kí ni lójú ọ̀kan ní ìsinjẹ́ òní òtò kú ní wà lẹ́mí wọn. Wọ́n ti pé yóò mọ̀ lọ 70. Ẹjọ́ láti bẹ́ẹ̀ súpó kì í fẹ́ ká láàárẹ̀ ò gbádùn. Ṣé ẹ̀ máa tó fẹ́ súpó ìran yín ṣe fẹ́ joyè tí wọn ò rí jẹ. Àwa yìí sẹ́yìn. Wàtà sílámù. Mini adúwì kámánì àádá. Wá sínú
وتسلم من عدوك من يعادى فإن السالب لم يفعلك شيئا ومن يسره ما يضره كيف يفلح الله بقعد تنتيو باتي اجا باتي وان طما مو يوزلا اجو ابان بي تي سورو بي دو لو لو مو في كو غبو واسي بابا امام وان بو لنتون بو لنتون مو سيلا ẹ tó ṣe pé tí ó bá ti ẹjẹ́ ní máa yá lára gágá ìwọ̀n mùkẹ́sì ọ̀bẹ́gẹ̀bá wí sàdájí kí ló dé tí ó bá ti ẹjẹ́ nù mọ́ ọ́sẹ̀ wọ́tọ̀ wà ló tó àgbò yìí jẹ̀mọ́ ohun kan mẹ́rin ti bàtẹ̀ ní jẹ́ bàbá wa ọlọ́tọ̀ bàbá wa ọlọ́tà ti bàtẹ̀ ní jẹ́ deputy governor kò gbọdọ̀ yá yàn lára láti ṣe àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti kí wúrù gbogbo ẹ̀ láti bẹ lójú àgbò yìí tó bá ti lè ní ìgbéraga títí ń yọ pé àfẹmí tí ó bá ti ẹjẹ́ ti lò má látòrí èméjì ń sọ̀rọ̀ kí ni fáà ni wa yàbùnà dùnìyà. Yàbùnà dùnìyà màálà màálà. Ẹ jẹ́ wàá mi tẹ̀ ṣe ayé lọ́wọ́ ẹ tẹ̀ jẹ́jẹ́. Bàbá ìmọ̀ ilé ti dára wa nísìn. Àwọn tí ń kọ́ ọ sára àgàtà àti ìdé ṣé máa ń la tó àgọ́ náà. Sákéjì ayé lọ ni tẹ̀sán ìwò lára yìí fà wọ́n. Ó lọ́n ń wo olùsí alẹ́sà ìmọ̀jà kọjá yìí. Gbogbo ẹ̀dá tí wọ́n ti máa gbéra ga yóò parẹ́ kẹ́yìn. Yàbọ̀dá dúnìyà máa là ń máa là ń. Ẹgbẹ́ ọgbà tí Dókítà Gòmìnà àdírẹ́sì wa wọ́n la bàbá mi àfa. Bẹ́ẹ̀ni bàbá wọn la jẹ́. Ọlọ́run ọmọ ìjọba táwọn olùkọ́ ká tó kú. Àlàfo gbọ́dọ̀ àtọdún mẹ́ta ẹ̀mọ yẹn yìí gómìnà tí mo ti lò ní Kwara State. Bàbá ìgbọ́n, àwọn ọmọ tí ń bá yín ká, wọ́n lé nìkan bá bàtà kí ẹlẹ́ẹ̀rẹ́nsẹ́. Ìgbà tí ń bọ̀ nísìnyí wọ́n ń tari mi, ìkáwá ọmọ kí òmìnkan wá kára, ó ẹ̀ ti bàbá, mo ní dàkún, a sì ń lé wa mọ́. Jẹ́ wọn tì mí ìṣèwọ́lá ló gbòde fún wa. Ẹlòmíì kò rí sọ́mọ̀ ọ̀dọ́ tí wọ́n rí. Ẹ jẹ́ wàá bí ìjọba ẹ̀yìn tẹ́tẹ́ mẹ́sìlì bí yín. Jẹ́ ẹni wọn pè ọ́ ní àmútọ́mútọ́n. Àṣẹ ìgbà náà ń kọ́ bọ́ sí débi ọ̀nà. Wọ́n ní wọn fi chief sókò rẹ̀ tánú mọ́ ní chief tẹ́lẹ̀ náà. Níjọba kú sí wọ́n pè ọ́ chief ni. Wọ́n gbókùdé ẹjọ ẹjọ bàbá ẹdá kan ẹbá bẹ wọn àfọlọ́mọ yẹn náà. Yàwòrán dúnìyà máa là ń máa là ń. Sẹ́yìn náà máa sọ̀rọ̀ lọ́sìn bá dé tí máa sọ ẹni mo dàgbòrú. Zimáyà ti wazina wazina. Ẹ bẹ́ẹ̀ yẹn ṣe ń tú ìlú ọ̀tà ẹ mọ̀ nílẹ̀ mọ́mù jẹ. Dẹ̀mọ́ bá ìlọ́mí inú kúkú dé ti wé láwà ní. Wọ́n máa di ẹ̀ kọ́kọ̀ wé láwà ní. Bó ti yẹ ká yó lórí fún yìí, àmọ́ ẹ yọ lò. Lára tí bá ṣèyàn jẹ́ nù. Kábíyèsí, wọ́n ní yóò sì máa dùn mẹ́ta. Àá, bóun ni yóò sì máa dùn mọ́. Má yẹ sóró hó, má yẹ tó ró hó. Kẹ́yìnfà yóò filẹ̀ ha, ọmọ ta yóò filẹ̀ yóò filẹ̀. Bẹ̀wò ni ó tó dá abẹ́rẹ́ tí ń yọ lórí tí ó bá ti ẹjẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni àlùbókòlù. Gbogbo ẹ̀dá tó bá láàrún ẹ má wulẹ̀ sépèlè yóò parẹ́ kàn yín. Ẹlòmíì láàrún kò kọ́kà fún yẹn lẹ́tà fún fún ní agbálẹ̀. Ọwà lọ́fíìsì ọ̀rí agbálẹ̀ lásẹ̀gbà. Ọwà náà délé yín wọn ojú ọkà. Báyìí rẹ̀ bàjẹ́ ọ̀run rẹ̀ kún dàrú. Ẹ̀yẹ́ tí a ní kò ní tẹ̀wá mi tẹ̀ láàrún ẹ fẹ́ sọ̀kà lẹ̀ tẹ́tẹ́ ara wa. Gbogbo ọlọ́run ọmọ yìí káàdì jẹ́ kọ́kọ́ rẹ̀ sí tọ́ lòdì ìwọ́n tó wà ní lòdì mẹ́kàn yìí ṣùgbọ́n nǹkan ju ni wọ́n fẹ́ wọlé ẹ̀rẹ́ ni wọ́n bá ń sọ̀rọ̀. Mo ṣe ní gbà kí Sunday mo ń tòkó sí mi lónìí. Mo fẹ́ demonstrate pé àtijọ́ ṣe báyìí nínú ilé ni
wọn làwọn ọ̀rọ̀ wọn ni a máa ń rọ ẹ jòkó ni ẹmi lọ bá ká ẹ ń tẹ ẹ láwọn kò ẹlòmíì ń láwọn ọlá iṣẹ́ ti ṣẹlẹ̀ bàbá rẹ kọ́kàn máa fọ́ ìyẹn kọ́ ọmọ pé olùgbàbí ṣiṣẹ́ olùgbàbí ṣiṣẹ́ ọmọ tẹ̀ ń torí wọn kó jọ wọn ni wọn pa ilé ẹnìkan ló ń lówó torí ọmọ wọn sì ti bàbá rẹ ni wọn náà ni tọba màá yóò nìyẹn tó bá ta síkù bọ́ ọ dogun rẹ kalẹ̀ tí o bá sọ̀rọ̀ ní ọ̀nà yóò ta kẹ́yìn náà ni ṣé lè bàbá tí ń lẹ̀ yín sùn ẹ̀yin lówó tẹ́ bí kàmí ẹ̀rìn kọ́ ni n tẹ́ fi kókó ònu tí bàbá yọmọ yóò ní gbé tí ń lẹ̀ bàbá kì í tó rẹ̀ ń jẹ́rẹ́ bẹ́ẹ̀ dé wọ́n gbé mi sí yàrá fún ọmọ pólì ọmọ yín wọ̀nyí sùn lẹ́yìn ọmọ tí ń sun létò láàrín ọmọ tó dé sí nàìjíríà ti sùn tẹ́lẹ̀ tí òsùn lé rẹ̀ àpẹẹrẹ bí òní sùn lé rẹ̀ tó bá kú nù. Fa ìní rọ̀ ayé tún ìbò kúlà. Ẹjọ́ sọ mo lè kàyókù kí n dákẹ́ rọ mẹ́. Yóò rí bí àlè. Bàbá lọ́la tí mo mú kéèyàn ó tẹ́ mọ ìyá sùn rúhù mọ ìyá tó rúhù káyọ̀ fà yóò fúlà òun ni kí ni sùn ó mú tọ̀. Anyakuna sahiha gbogbo ẹ lati ba ni word bia selfishness greediness inira ni o pa inira ni o pa ẹni to ba ma ni wọra ko ni fọrọ ni ku báyìí mọ ẹ jọ o àwọn náà ta jí àyínmọ nílẹ ẹjá jọ o à ń kó lákòóbá o àwọn tí ó pa ni ń tẹ̀lé atámọ o. Ikú yìí jẹun ẹni kó jẹun ẹni kó pa ni. Ọmọ tí wọn fi ara ṣe wọ́n rán mọ́kà mọ́kà náà tuntun bá kó nu rẹ mọ́kà nípa wọn. Wọ́n fún ọ mọ́kà mẹ́wàá ọ sì ta mẹ́sàn-án. Ọwọ́ fún ìyàwó rẹ nìkan yóò sọnù náà. Ẹ dákun ìbá sórí ibú. Ìbànújẹ́ tí mo rí tó bà mí ló jẹ́ jù. Àwọn ọmọ àti kówó jẹ àwọn náà lálàájì náà 90 billion èébú ló jẹ́ gbogbo mùsùlùmí lẹ́nu jó sí jó àwọn náà wá gbé microphone wọ́n ní jọ kó dáa ẹni àdókò yẹ̀rọ mẹ́ka tó náwó wọn kí ló ń ó lé gbogbo wọn ẹ má ní wọ̀ra o jọ̀mọ́ ẹ má jà á ní wọ̀ra o kábíyèsí mi ti sọ bẹ́ẹ̀ kílẹ̀ ẹni tó ní ìwọ̀ra tó lè bọ̀ kò bá sẹ́ni nìkan ọlọ́wọ́n ní kẹ́sì ju ọmọ tẹ̀léka ẹ̀sùn ju wọn tẹ̀léka tí wọ́n gbọ́ tí ń yẹ̀mí gbọ́ ó wá lu ẹ̀sùn ju ìfọ̀ ọdún mẹ́wàá tẹ́lẹ̀ kẹ́kọ̀ọ́ bá lò ó wá ń bọ̀ tálíkà kan náà wá ń bọ̀ kò tí ì débi tó yẹ kó yà ó wá ní lẹ́mìí pé ṣé yóò bá ń lò níbi ìràwọ̀ mi ni ó wá yà kọ́ afẹ́nìkan ṣẹ́jú kan wá yà ìwọ bòjú tó ń tẹ̀lé ká kúrò lórí rẹ̀ máa tẹ̀lé tó yà fún ká. Tàrà ni mo kò bè la pátá sódò àní. Ọwọ́ adé kí mò ń bọ̀ o sì wá sáré tilẹ̀kùn. Kà á nà lọ́ha. Gbogbo olówó tó ti géètì pa sínú géètì wọn ti kí lòdì la. Ṣèpọ́nà òsìtì wọn lè pa lọ́wọ́ ní ọgbà sínú sáré. Wọ́n wà ní ṣe ládáyá ẹni tí ò ṣe ládá lára wa. Ẹ máa bí àtọ́ba kù ládàkọ̀ sí. Yà á ló pín sí wa ká. Ẹ lọ lọ lùmọ́ àwọn ọ̀nà wa sọ. Ẹ̀wù sì ti ń kan mọ́tò ọbọ̀. Mo láti lówó pọ̀ láyé tó báyìí. Bẹ́ẹ̀ sì kọ́ ọkọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ wa. Síbẹ̀ lè rán yín jèrè yín. Sáàfà yín bá lò yín ni. Ẹ ti ń kọ́ ọkọ̀ 150 million. Tí ò lè ra ọkọ̀ 5 million fáàfà rẹ̀ kì í sọ wà ní tẹ́lẹ̀. Tọ́lẹ́tì tẹ́ ń kiri bọ̀ ẹ̀yin náà kọ́lé 1 billion sàárẹ̀ yín ò tó tẹ́ náírà tó sì ń sì. Gbogbo ẹni tí bá ń kírun lẹ́yìn ìlèmọ́mù kan tí ìlèmọ́mù náà sáná ní ìrora àkùdé náà wà lọ́dọ̀ náà. Ẹ wá ní ìrora ìlèmọ́mù kàábà kì í sì mú kí ẹ̀yin tẹ́ ẹ̀gbọ́n ẹ̀ síbẹ̀ ṣe ń kí ẹni ń kà wá ní. Sudeis owó tó wà lọ́tọ́ sipika tẹsánwó gbọmọ tíláṣí jimọ nílẹ bí ba ṣe lukọ kan tábìlì ti yàtọ níyẹsẹ ala akpa ẹnẹgbọnà lùwàlá ala akọlẹkẹlẹ níyàsẹ wọn ni a bori kò sùn
ọdún àti ìkúrú àkún. Sàyóge ní ìlà ní àgbìnà kàánì. Fàlà fàkìrì yàdó mọ́lá àgbìnà kàánì. Kábíyèsí, kábíyèsí ọlọ́ta, kábíyèsí ọlọ́ta, ẹ̀ ní sí òfò. Àmì. Bàbá Sàlá àti Ará Láwò Hákéwú, Akébí Ìsájà, Akéná àti Ẹlá, ṣé mo ti sọ̀kan rẹ̀ yóò hákéwú? Àmì. Àmì ọmọ ìní mọ́ rúwá. Tó sẹ̀ tó kodé tí táyà tó bàjẹ́ tó ṣe ní odò. Ẹ wá ló kí iṣẹ́ ló sáré kì í oyí ti kọ̀. Kí ló dé? Káyìnbà. Yusufu Muslimu na wa bẹ iná hàn. Kí ló dé tí àwọn Mùsùlùmí yẹ̀ yà wà fáta yìí? Kìtàbù kàyó ti là kò láṣẹ kò láyà omi wà yó kọ́ra o. Ẹ má jẹ́ àbúrò ṣàṣì mọ́. Iṣẹ́ kan ni. Àkálà àfa ìṣiṣẹ́ mo lọ́ọ̀ délé tí mo kọ́ ni. Ọ̀ délé kí òbí àfa wo ni ìṣiṣẹ́. Gbàtọ́ba ìrìn wákàtí kan yóò rẹ̀ ọ́. Lọ́dọ̀ tí mi ṣẹ́ láàfa. Kọ́dà tí mátá yóò àfa nìkọ́nà di ìyà. Wà pa àmà mi ni wọ́n ká. Àmọ́ àti lọ́mú gángan ọ̀sẹ̀ yìí kan náà. Ẹ̀yin olówó ọ̀tà. A fẹ́ rí ìmọ̀mù yìí kó jọ ìmọ̀mù ayé. Ẹ fi ẹwọn ẹgbẹ̀rún yẹn náà kí ó jì wò bá ti dá sí yẹn o. Gbẹ̀rún yẹn náà kí ó jì bó lọ wí. Sàyóge ní ìlà ní àgbìnà kàánì. Bó lọ wí. Fàlà fàkìrì yàtọ̀ ṣéwà tẹ́rẹ́ àgbìnà kàánì. Mo fẹ́ sọ maikrofóònù lẹ́nu jàmá. Bàbá Ìmọ̀. Ẹ dákun ẹ jòkó sẹ́ èèyàn méjì ni àdírẹ́sì tó ṣẹlẹ̀ ń bẹ̀rùn ẹ̀yìn ọkùnrin náà tó wá pé ní olórí. Àsálàtọ̀ náà nàbí yìí kárí ẹ̀yìn elétò ẹ dákun ẹ bá ń lọ bẹ̀rùn báwọn àfáà ṣe nà róhùn ó yẹ ẹ̀yànjú rẹ ẹ̀yànjú rẹ ẹ̀yànjú rẹ. Àsálàmù Àlẹ́ríkà. Assalamu alayka ya Rasulallah. Assalamu alayka. Assalamu alayka. Assalamu alayka ya Sayyidi ya Rasulallah. Assalamu alayka. Assalamu alayka. Assalamu alayka ya Sayyidi ya Rasulallah. Oto. Baba Imam. Àwọn àyè mẹ lẹ́kùn bàbá wa jáde mo ní sún kí mo sọ wọ́n náà sún mẹ́ wọ́n náà sún mẹ́ wọ́n náà sún ẹ̀ tí o bá sún sún mọ́ra mi o. Ẹ mọ̀ pé wọn ò jẹ́ àárín mo fẹ́ kẹ́ sí àwọn àgbàlagbà ẹ ti ń rí mi jọ tí mo ti dáyé ni. Bàbá wa kábíyèsí ìran nǹkan tí mo wá fẹ́ sọ yìí ìlú èdè bá kí lẹ́nu. Bàbá Ìmọ̀. Bẹ́ẹ̀ bá dé màkàmà tẹ ẹ dé ìyọ̀ mọ́sálásí ó dé kókó máa wọ sọ ọ̀tì júká. Ìmọ̀wé mi máa jà dé ń bẹ́ inú mọ́sálásí a máa já ẹ̀sẹ́. Jẹ̀mọ́ wa ní rẹ̀spẹ̀tì ẹ̀ mọ́kò ní kò bá ní rẹ̀spẹ̀tì. Sá fún wa náà wá. Ìká máa ṣe. Bàbá Ìmọ̀ bẹ́ẹ̀ bá gbọ́ ẹlẹ́gbọ́ bẹ́ẹ̀ bá rí ẹlẹ́rìí bẹ́ẹ̀ bá mọ ẹlẹ́ gbogbo oríire tí ọ̀tá ọba tí ì jẹ́mẹ kò tí ì lóríire ẹ tọ́jú wọn o. Ẹlẹ́ẹ̀kejì ọba ìmọ̀ àtàwọn kùlù tọwọ́ kùlù alẹ́ ńlẹ̀ ọlọ́run ọba yín ni ẹ lọ fara jì. Ẹ tún wà nípò tí ẹni bẹnu kún in báyìí. Ẹ jẹ́ bá sọ̀rọ̀ sí lórí fóònù ẹ lọ bá ń lé. Báwo ni wọ́n ṣe wà amọ̀jú fóònù sí spíkà? Wọ́n ní ẹgbọ́n ìmáàmù aló experience ni mi ba ẹ sọrọ tọba gbọ tí ẹ sọrọ tí ẹ ṣe ní da lónìí torí ìmọbi tó wà bàtọ tún náà ṣe ara ẹ tó máa tọṣe yẹn gbòòrò àwọn yẹn wà very very kọni ẹ wà very careful wọn sì lè fi ẹni kọrọ wáyé lẹrọ lórí fóònù. Bàbá ìmọ̀mù ta ni ó wọlé oṣù kúta abẹ́ ṣe ẹni náà máa yẹ fún wa ni ẹ tí o bá ti wá báyìí ní yàrá yẹn wọ́n bá sọ̀rọ̀ o wọ́n tó máa tẹ fóònù sí ìkọ́ni o.
olori pupo laye o emi so re ni ame se wo bi oju wa se mo ti lapo eni baba mi wa le ti mo wo bi na dubai o si go mu manu re ni o ti n soro jamaa wa wa lo ta ni na awa cabinet na lati ri se mo jere ibi ni bi mo fa siru da e jade ejade mo fe ri ajana sida kosi ejade oyi wo le to je nu cabinet yi olori lati bi olori lati bi da won wa muazin da aperoda to le ti ma peru ala akibaru imi ma so ta le ma mu chok be nu de lo jiji missionada emi esu ma je ka to si ni ti mo be se baba mo be ma bo e ki ba mu yin ki ri be ti ma ki ta ba si be mo e duro dada o ye lo ki le ma mu yin bi ri e duro wa lo mu aro wa ki lo nu sari sari ta na mo fe si loju wa man khatafa inna ma yaqutu ala nafsi allah wa wa ti ba ya ma binu mo le fi office pe yen ma binu grand imam lo ba yin soro ti mo si dai ma yo loye bi se na bayi won to je se bayi be e ba joye se ba ni omo odun melo ni amada won la mu o gbogbo to ka ojo ri mi lo fa won si agbako ni o e ti bere fun mamu loju wa o se wa lo ya si won e so ka gbo un pe ni ene ti o mo tin se o sugbe mi so pele experience ni ene ti to ba ja je ri bi ke gbogbo le lo de loju re o mo si mo sura wa lala fa o mo si ma mu ju le ja wa lo bi go se ma be no e so yin dake for sure abi mo mu ju yin lo bo na si follow ju ba a da le a jo ko mo e ba yen pin o ene ba kura keke lo pin o e ma binu ko mo pin mo fẹ ka yọ mọ pé ẹni wà ní a pẹlú mi kò ní jáde báwọn ìsinà la máa si pé rẹ ìní sọ ọmọ ọta tó máa lè hún àdé ààyè ẹmọ bàbá ìmọ ọmọ ẹni ẹwà kí o ní sìn ẹkìá ẹkìá àti ẹbá lọfíìsì nù àti ẹbá tà náà ṣiṣẹ nù síbẹ̀ kọ́ nílé àti ẹbá nù ẹtọ́jú gbogbo wọn ẹn jẹgbọ́ kó máa rìn kà wọ́n ẹgbọ́n tí wí complete e ma da won lorun grace ba de jini te buju godun ba ja pelu trailer meji fun lo ra me wa kan lo ko bara de won se bi te pe na nu ni je mi je si wa na na nu e lo to ko na da ko na wi de ro baina sauti wa tizali taimi wali juwi wa ko se lo to mo ki i o li gali mo ka se lo to si wa ẹyọ sọ fúnra fúnwa gbogbo eyín jàkàjàkà mo kí ẹ dọkọ lónìí lọrọ yóò dojú rú rọ ìfẹ wá dúrẹgbẹ mi ṣàfà ńláńlá ọrọ ìfẹ kábíyèsí àìlọbì kẹkẹ máa sàmì ẹ bá bọ bẹẹ bá dúró lágbà náà mi kò gbọdọ kó òun délé àfà ẹ gbọ nílé pẹlú ọkọ gómìnà nílò lówó tó ṣùgbọn wọn rà fún mi bẹẹ ni àgbà lówó àfà yìí lówó. Ẹgbọ́ kódà ní mo wá sí ìkòròdú kí mo wá jò ní ẹgbọ́ bá lọ́nà sí Adam Namaji àbí jọ́kejì tí a ra ọkọ̀ 16 million fún mi mo wá síbẹ̀ mo gbé lọ ní tuntun mo ní ní ẹni bá ra àfọ́ òtúnṣẹ́ ọ̀pàdé àfọ́ àtọ́nà òkun ni ara àfọ́ òtúnṣẹ́ ìsọkúsọ kí ló pé tó sí àfá ẹ̀dọ̀ wá sẹ́kun kí ni kí n tún wá kùn fún ìṣesì látàárọ ẹ ẹni tí o bá gbè ní wá sẹkùn ó gbè mí kọjá kí n máa di ẹrù bí ìkún ìsọkúsọ ọrọ tí ó ta ìmọ̀mọ̀ yín lónìí mo fẹ́ kó ní mọ́tò tuntun ẹtùkọ́ olùbí ní sẹ́ẹ̀ bá ń jáde pé ìmọ̀mọ̀ ọ̀tà ní lọ ọkọ̀ tí ẹ̀ bá gbọ́n máa di tá mi rẹ́spẹ̀tì wà fún bẹ́ẹ̀ ni kọjá ni tó lọ́rọ̀ ọkọ̀ fún chíbi mọ́.
si ti di pe won gba o lesi kara han o be ara ti e nori ba ku kojo ko lele en to ko na ko fun mi laye ni omo mo ko ni e gbo dada ba be su ta ti mo ko gun ri kwara aah 123ffa number ti mo ko lo laye no gba ti mo wa lodo be su ta ni mo be raye oloje to ni gba na no alaja bajai o si olohun ti jo tanki lo mo ko oloko roko fun mi laye ri so lo ku onu ta mi ta ni o ja oko fun le mo mu ko jade ka do we lawa ni en fori kori be se pe meji na ko buru walil khairi qawmu awon lori re nbe o ya'rafuna bihadihim baba jade ranse wa oni mo ra idha jitamat inda alikhutubi majami'u imam wose ma lo jawo ko kun koro pe lo ma ruwa ilu lo te ki so hun ilu ata yo si godo te e se amina amin imam wose ma travel ka bi temi o wa wo ko ero ko no wa gba ni se ni mu oya wali sharri ahlu se won pe ni baba yarafuna bi shakilihim kabi se lata to shiru kabi se lata on bo akilo ko lofa ilai bil fujur ila asabi'a gaga be se sika se mi o ko le ta ni bo lo kan mama ba joko be ki saye ni mo emi lo fi kun mi lo gba gba lati oni pada lil khairi qawmu se ti se gbogbo ta be gbo yarafuna bihadihim ta ba lo ara wa yi mo bayi egbe wa ju ka se nti odun mo won deputy governor won ka be se coordinate awon ara moto na allah e se ko don to bi allahu akbar mo wa afa me wa na te na ro e do ki e pe ku dawo ولل خير قوم يعرفون بهديهم اذا اجتمعت عند الخطوب لمجامع بابا سكانو نتي مو روكو كني بلو ويلو هدا بابا باسرو نادي ده قوم يعرفون اكو موكو تفلو ني نوني تيباده ني يعرفون o tara mi lorun tori ti mo fe se lorun ida ki mo mu yo di oloko loni tama at ni oko gidi oko to ko su wana lai and dali khutub i majami'u ro so ba ki le bayi nisi mo gbe ara la fa ah e ma to ke mi ma eh eh il khairi qawmu eh yarafuna bi hadihim ana dugu ila jitama at inda al khutub i majami'u timu iba lo meti na won le ba mu le ma mu ko ye ko ma ni ma mu duwo lo won le o ye ko ti yo ta lara plate number eh ta ma ti ja plate number na do le ti mo bo lati lu kele da ko lu na mo lu na le wa bi ijo na lo won wa pa ya lo won ni o ti wa wo na fun bai ceremony is a threat to trigger baba o kan ri chief imam magbo fa na o da ka ma kun na o kan denu ma ko le ni pe ki se wo ni e koja o mo so ba lo wa ko baba lo pe credo abi ah o gbe sa ni gbo ni si o le to wa so fun ba bo se ri imam magbo o kan denu ma ko le o da ka ma kun na ka ma kun la baba ma lo asiko te ni lagba mo le je ro ko to la fun le ma mu yin a fi suzuki pe
because mo gboro bayi mo jagujagu aye ante
awo malu le o ti ku awo agbo afa na se so shakur ni Al-Mubarak travels and tours. 500,000 naira. Allah. 4 billion. Go to Nigeria. Walil khairi ahlun. O ti gbe Dubai. 4 billion. E je simi lori 4 million gba na. Olorun re ni 50 e dajo. E dajo. Baba imo ma we la wa ni nisin. Yeah ni. Imo mu du ota ni ba. Ota, a worry land. Grand imam. Ẹ tẹ́wàá àdúrà. Ẹ tẹ́wàá àdúrà. Ẹ gbọ́dọ̀ dánwò ǹjọ́ kókó yín ni. Ìbámu ọ̀rá mi ní ṣí mo.